Adanwo ni ọmọ jẹ́ fún àwọn òbí rẹ̀ nítorí wípé tí bàbá bá fún ìyá lóyún, ìyá máa gbé ọmọ fún oṣù mẹ́sàn-án. Tí ìyá bá bímọ tán àti tọ́ ọmọ, á wá di ṣèbí ọmọ ẹni, ìwọ náà fún lóúnjẹ. Bàbá ló ń bá ìyá sọ báyẹn o. Ìyá náà sọ fún bàbá wípé ṣèbí ọmọ ẹni, tó o bá lè tọ, fi sílẹ̀. Tọmọ yìí bá forí gbági, kó forí gbá ọ̀pẹ, kó dàgbà, kó ríṣẹ́ ṣe, kó lówó lọ́wọ́, àwọn òbí náà wọ́n wá di àdánwò fún ọmọ náà. Tí ọmọ bá ń ṣe jù fún ìyá rẹ̀, bàbá máa pariwo tò. Á sọ wípé ìwọ ọmọ yìí, ládúró ìyá tí mo jẹlé ẹ lórí. Gbogbo nǹkan tó wá ní lónìí, ìyá rẹ̀ ló fi ń tọ́. Ọmọ wá jókòó, a wá wòó, a ní, tòótọ́ ni, bàbá yìí gbìyànjú lórí mi nígbà tí mò ń dàgbà. Ọmọ á wá yí ọwọ́ sí ọ̀dọ̀ bàbá rẹ̀, á wá máa tọ́jú bàbá rẹ̀. Tí ìyá bá wá rí wípé gbogbo nǹkan tó ń wá sí ọ̀dọ̀ òun, ó ti ń dínkù, èyí tó dẹ̀ ń lọ sọ́dọ̀ bàbá, ó ti ń pọ̀, ìyá náà wá pariwo tò. Á wá sọ wípé, ìwọ ọmọ yìí, mo gbé ẹ sínú mi fóṣù mẹ́sàn-án, mo jẹ̀yà gidi lórí rẹ kí tó bí ọ, mo gbé ẹ pọ̀n. Ìwọ ọmọ yìí, ó wá lówó tán, ó wá ń ṣe fún bàbá rẹ tí ò dúró nígbà tá a nílò rẹ̀. Ọmọ á tún wá jókòó, á wá ní, tòótọ́ ni. Ẹ̀yin ọ̀dọ́, tẹ ṣì ní òbí, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Ìyá àti bàbá nígbà míì, àdánwò ni wọ́n jẹ́ fọmọ tọmọ bá dàgbà. Àgàgà tó bá wá ní owó ní ọwọ́. Nígbà míràn kẹ̀dẹ̀rẹ́, ọmọ tí ò ní ẹṣẹ̀ tẹ́lẹ̀ níwájú Ọlọ́run aṣẹ̀dá rẹ̀, àti ara ìyá rẹ̀ àti bàbá rẹ̀ dẹ́ṣẹ̀ sí Ọlọ́run. Èmi mọ̀ wípé kò ń ṣe gbogbo bàbá ló dúró nígbà tí ọmọ nílò wọn. Àìmọye bàbá ló máa kọ mọ́lẹ̀ tó máa sá lọ. Á máa lọ ṣèranù káàkiri. Àmọ́ tí ọmọ bá ti ń dàgbà, kó ti jìyà tán, kó ti lówó tán, á wá máa sáré bọ̀ padà wá bọ ọmọ náà. Á sọ wípé iṣẹ́ èṣù ni. Àìmọye ìyá kẹ̀dẹ̀rẹ́, á ti ṣòṣì lọ, kò ní tọ́mọ, kò ní dúró tọmọ. Tó bá wá rí pé ọmọ yìí ti là, á wá máa bọ̀, á ní wò ó. Oṣù tí mo fi gbé ẹ síkùn mi, oye ọdún tí mo fi pọ̀n ọ́, ọyàn mi ló mù. Ìwo bá dáríjì ìyá rẹ̀, kò wá ní tán síbi ẹ̀bẹ̀. Ìyá náà á wá máa retí kí ọmọ máa fi gbogbo ajọ́ ayé rẹ̀ sin òun. Tọ́mọ ò bá ṣe eléyìí, á wá máa ṣépè fún. Mo mọ̀ wípé ó ṣòro láti gbàgbé ìyá téèyàn jẹ kó tó ní owó ní ọwọ́. Àmọ́ èmi á gbà yín níyànjú wípé àdánwò tí àwa ọmọ jẹ́ fún òbí nígbà tí a kéré tó fi jẹ́ kí wọ́n sá lọ, tí wọn ò fi lè tọ́jú ọmọ. Ẹ jẹ́ ká rí àwọn òbí náà gẹ́gẹ́ bí àdánwò nígbà tí àwa náà ti dàgbà.
ti toju bo se bi awon sa lo ni won fi ise won sile fun elomi lati se eyin omo e ri awon obi yen gege bi adanwo ke si toju won ke ma tara won se olorun nitori pe ede loro oluwa ede ni oro oluwa e ma tara obi yin se si olorun.